lápá. Fẹ́ fọ́ lápá. Ǹgbà fọ́ lápá kí ló fẹ́ fi replace. Lẹ́sẹ̀. Ọkọ̀ fún lẹ́sẹ̀ ló tó fọ́ lápá. Ní ọ̀wọ́n fún sálárì wa la fi ń jẹ nígbà ń jẹ. Èbí ọ̀lọ́lọ́ fẹ́ jẹ mú mọ́bì. Ẹsẹ̀ tó ti tú gbogbo rẹ̀ ló fẹ́ fún sọ adé ojú nù. Ọ̀gá yẹn mí ni. Cheers, cheers. Ọ̀rọ̀ sẹ́rọ̀. Ìwé wáyé gidi ni. Ọ̀nkú. Ṣé ẹ ní tẹ́sì? Báwo lọ láti alájẹkù ni wọ́n alájẹkù ni yẹn mọ́ta kọ sí. Ebi ìyàwó ilé yín náà wọ́n jẹ́ kùkù yín. Bọ́ọ̀lù ṣe mà sí rí wọn. Aṣọ ọ̀run wọn wọ̀ kùkù. Bàtẹ́sẹ̀ wọn. Wọ́n wọ̀ kùkù wọn ni. Fóònù tí wọ́n ń lò nǹkan. Àtòkù fún wọn. Wọ́n pẹ́ mọ̀ tí ì lọ. Kódà ọpọlọ wọn gan, wọ́n lò kùkù wọn. Ẹ mọ̀ yìí lọ, ẹ wá jókòó. Ẹ̀rí pórí yẹn òjò fìyàn gidi. Orí tẹ̀ ń wò yìí. Tó dàbí wọ́támẹ́lọ̀ yìí. Wọ́n mú kù fún yín ni. Wọ́n ti mú orí wọn rí. Wọ́n mọ orí wọn rí. Àmì mọ́ wọ́támẹ́lọ̀ lórí wọn. Àmọ́ ní sọ́ọ̀tì tó fẹ́ gbọ́n wọ́n pọ̀. Ìyàn fẹ́ kọ́ jẹ́ ní àjọkùn bá ń gbé. Ní gbẹ́jọ́ lálájẹkù. Wọ́n bá fọ̀rọ̀ lé wọn. Wọ́n fi àjọkùn yẹn fi àkókò. Ẹ tún padà wá. Wọ́n nígbà wo? Ẹ gbàgbé nǹkan. Wọ́n gbàgbé nǹkan kù. Wọ́n tún gbàgbé nǹkan kù. Gbogbo ẹ̀yìn jáwọ́lọ́wọ́ yìí. Ọlọ́mọdé kiri ayé ni ọkọ. Àmọ́ kò dá ọ̀fọ̀rọ̀ lẹ́gbọ̀n òyò kó máa gbá wa jẹun dàbí. Ẹ wá sọ̀rọ̀ lójú rẹ̀. Ìrìn tó rìn lọ. Wọ́n rìn kú èyí. Àjọ pàtàkì lọ́wọ́ sí ìdìbò. Wọ́n wò kù kan. Bàtúnà ló fún wọn. Wọ́n kò bẹ́rù wọn. Ẹ tún padà dé. Ẹ tún gbàgbé ẹ kí n sẹ́ gbàgbé gbogbo rẹ̀. Ẹ gbàgbé gbogbo rẹ̀. Àlọ́pọ̀lọ́ wọn gan. Bó ṣe wà, wọ́n gbàgbé ọpọlọ wọ́n yẹn. Ẹni tó gbàgbé pé ọ́sà obìnrin fún 3 hours, ó tún gbàgbé kọ́ọ̀mù sára. Ọ̀dà tó mi là. Ní lọ́fà. Ẹ boko lọ́fà. Cheers. Cheers, ní cheers. Ọjọ́ ọgbà Cheers. rọ́bìsì. Ọ̀dẹ̀rù wẹ̀dì ọmọ sọ̀rọ̀ kú. Sọ́lọ̀ bẹ́ẹ̀ jẹun tó. Tó bẹ́ẹ̀ jẹ́ lọ́dẹ̀ tó lówó. Ẹ jẹ́ rẹ̀. Ẹ gbádùn rẹ̀ bẹ́ẹ̀. Sọ fẹ́ yà wá pa yín bí nìkẹ́ sọ gbádùn. Tó mọ́ bì. Yín ìrẹ̀ sọ gbádùn. Ẹ̀gbọ́n alánìka ènìyàn tó ń bọ̀. Ẹ wo ni? Kò tó ní ilé ń gbádùn ọ̀rọ̀ yìí. Ẹ wo bẹ́ẹ̀ fún ìṣẹ́nà ṣe kí ẹ fẹ́ ra ilé ẹ̀lùkù. Ọmọ agun yín bá èrò lórí.